have some ministers here, and I want to introduce them to us. I want to welcome from Amazing Grace, Deaconess E.O. and Reverend Ojo from Amazing Grace. Hallelujah. Reverend and Deaconess Adeojo. And also from Christ Fire Evangelical Church, we have Evangelist Oni Ire. You're welcome, sir. I have Pastor S.O. Jeje from CAC, Eminio Luwa. From Restoration Ministry, we have Pastor A. Ademoroti. You are welcome, sir. From Radiant Life Ministry, I have Reverend and Pastor Mrs. Samuel Adegbite. You are welcome, thank you. And I also honor to welcome Pastor Kolawole Adeyemi from BCI. God bless you, sir. From Breakthrough Chapel, I have Reverend J.O. Ibikunle. You are welcome, sir. And from PPCM in Ibadan here, Pastor Israel Adedu. You are welcome, sir. From Christ World Power Ministry, Pastor Sunday B. Ajayi. You are welcome, sir. And Pastor Osirimen Lu from God's Covenant of Grace. You are welcome, sir. Also, Pastor Bayo Omoshebi from his Purpose Ministry. And lastly, Pastor Solomon Adekombi from CAC Okeife Odinjo. You are welcome, sir. And some of our special guests I have here, Evangelist and Mrs. Femi Oba from Ilorin, Mr. Marcus Iri from Lagos, Mrs. Eileen Obaroge from Lagos, Mr. Taiwo Babalola from Lagos, and Mrs. Oduwole Bolanle also from Lagos. You are all welcome. I want to invite now the Jala group for 5 minutes. The Jala group, please. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Àkọlé orin wa fún ti ọdún Fire Revival ní gbogbo ènìyàn a mú ọpẹ́ wa wá fún Kristi ọba àwọn ọba.
ayọ̀ ló já sí bí a ti bẹ̀rẹ̀ lọ́sí fún wa àmọ́ rírì lórí rẹ̀ pàtàkì gbogbo ènìyàn àmọ́fẹ́ wa wá ìsàmìyàn ọmọ oṣù ẹ̀mí wa o àpárapọ̀ tó fẹ́ ṣe. Ìjọ wa ń tẹ̀síwájú ọ̀gá ògbó ẹ̀mí mímọ́ òun lójoojúmọ́ ó ní wá ọ̀gbà gbogbo ọpẹ́ yẹ ọ́ máa jẹ́ àmú dánsákì rẹ̀ ọpẹ́ wa ọdún tó ń bọ̀. Ìyójú tẹ̀ ṣì lọ gbogbo ènìyàn
gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ akọrin ẹ ti ṣe tiyín ẹ ti lùlù ẹ ti jó ọ̀rọ̀ fẹ́ tẹ̀lé lẹ́yìn ọ̀rọ̀ iṣẹ́ ìyanu ló máa tẹ̀lé sọ gbogbo àwátàdẹ̀ jó yẹn nígbà tí èmi náà bá yín jó. Papa also dance with you. ẹ rí i pé ìgbà tí gbogbo èèyàn jó lèmi kó bíbélì mi ni mo jáde. When people were dancing, Papa packed his Bible ọ̀rọ̀ and ló left. bí orin. The word gave birth to songs. ọ̀rọ̀ làgbà orin. The word surpassed songs. ọ̀rọ̀ ló ń di orin. The word turns to songs. gbogbo ènìyàn ní kwaya. Everybody, we are all choristers. àtọ́ba àtìjòyè gbogbo yín ni ẹgbẹ́ akọrin. Kings and chiefs, we are all gbogbo yín choristers. pátápátá. Every one of you. àti pastors àti apostles. Pastors, apostles. Evangelists gbogbo wa ló lórin lẹ́nu. We all have songs to sing. ẹ sọ pé I have. Ẹ sọ pé mo ní. I have. ẹ sọ bẹ́ẹ̀. Ẹni mo ní. ẹ wá sọ pé gbogbo yín ló lẹ́gbẹ́ akọrin. We are all choristers. I have the Lord who never. I have the Lord who never. Oh yes. I have the Lord who never fails. Who never fails. Who never We are going into the word of God right now. Every soul's standing. There is nothing that brought us to this world aside the word. Without the word, you can't be as you are. The word came into being before the word. ṣebí wọ́n ló interpret fún mi ní Ìlọrin ọ̀dà Ọlọ́run tó wà ní Ìlọrin ló wà níbí má bẹ̀rù súnmọ́ mi dáadáa ọ̀rọ̀ the word òun ló bí èṣù brought about the devil. èṣù ò ní agbára kankan. The devil has no power lẹ́yìn ọ̀rọ̀ aside the word. ọ̀rọ̀ la fi dá èṣù. The devil was created through the word. Ọlọ́run sì ní ọ̀rọ̀. And God is the word. Jésù sì ní ọ̀rọ̀. Jesus is the word. Láì sí ọ̀rọ̀. Without the word, ayé ò lè wà bó ṣe wà. Ayé kò lè wà bó ṣe wà. The word cannot be as it is. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní tí gbogbo ẹ̀ tàn yànyànyànyànyàn. As you see everything glittering. Ọ̀rọ̀ ti wà ní àtètèkọ́ṣe. The word has been from the inception. Ilẹ̀ tẹ́ kẹsẹ̀ lé àtọ́ba àtàgbogbo àwọn àránṣẹ́ Ọlọ́run. The ground that we all stand on, both the kings and everybody. Ọ̀rọ̀ ti wà ṣáájú ẹ̀. The word came into being before the earth. So mo fẹ́ kó handle èṣù. So I want you to undo the devil. Kó gbá mú bí ẹni pé ìgbà tí ológbò bá gbá èkúté mú. I want you to undo the devil. Mo fẹ́ kẹ́ handle Sátánì lọ́sàn-án yìí. I want you to undo the devil this afternoon as if a bushy cat captured a rat. Bó o bá ń wo ìṣòro ayé rẹ. While considering your problem, tó o tún wò ó pé ó wà ń bẹ̀. believing that it's still existing, ìṣòro yẹn máa tóbi sí i. that problem will expand. tó o bá ń wo èṣù bẹ́ẹ̀ ni pé ó jẹ́ nǹkan kan. When you place a status on the devil, òun náà máa wú bí àkàrà. it will also puffed up like a biscuit. kéréngbé. And it will puffed up. so o gbẹ́dọ̀ wo èṣù bí ẹni pé ó jẹ́ nǹkan kan. So please don't place any high profile on the devil. bí ọ̀rọ̀ mi ò ní fi bẹ́ẹ̀ pọ̀. I won't prolong my message. torí ìránṣẹ́ Ọlọ́run. Because the man of yóò God wá gbàdúrà fún yín. will come and pray for a you. ní àwọn bàbá kí n tó wáyé. We have fathers before I was born. ni wọ́n ti ń ṣiṣẹ́ Olúwa. They have been ministering. so wọ́n wà lórí ìjókòó. They are on the seat. àwọn bí bàbá 90 years. Papa like 90 years of age. so mo respect ẹ̀mí Ọlọ́run. So I respect the spirit of God in them. mo dẹ̀ mọ̀ wípé. And I know inú wọn gan dùn pé wọ́n bí ọmọ tó dáa. that they are pleased for having a wonderful child.
mo dẹ̀ fẹ́ kẹ́ rẹ́rìn sí ẹnìkan. And I want you to smile to someone. ẹnikẹ́ni tó o bá ti lè rẹ́rìn sí tí ò dá ẹ̀rín padà fún ọ. Whoever á you jẹ́ pé olórí àìsàn ló ń ṣe. Whoever you smile at and the person refuses to reciprocate the laughter, that shows the person is chronically sick. má wàá sọ wípé. Don't say. ìyàwó rẹ̀bẹ̀rẹ̀ wa èèyàn ò rẹ́rìn sí ọmọ ẹlẹ́rìn ni wá. We are children bí of laughter. àpọ́sù bá dúró lẹ́gbẹ̀ẹ́. If apostle could stand close to her, ẹ rẹ́rìn pẹ̀lú ẹ. laugh with her. so mo fún ní freedom fún yín ní freedom láti rẹ́rìn sí ìyàwó mi. You are free to laugh to mommy or wa. Somebody shout thunderous hallelujah. Hallelujah. àwọn ìwàásù mi. My message yóò darapọ̀ mọ́ àdúrà. will be coupled with prayers. lẹ́yìn àdúrà. After prayers, iṣẹ́ ìyanu tẹ̀lé. miracle will follow. Are you hearing what I'm saying? Ṣé ẹ̀ ń gbọ́n tí mò ń sọ? kí n tó ní kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ẹ̀yin bàbá kẹ́ jókòó. Before I ask all the ministers of God and God's generals to sit down, mo jókòó síbí lẹ́ẹ̀kan lórí I wọn bá sat mi down sọ̀rọ̀. here the other time. mo wá wo bàtà ẹsẹ̀ mi. Then I looked at my shoe, lolúwa sọ pé and the Lord told me, bàtà tí mo wọ̀ the shoe I wore kò wà fún fáàrí nìkan. is not for fancy, fáàrí for fefferity. ẹ ó kárí fashion kò wà fún fashion It's nìkan. not that fashionable. lolúwa bá sọ pé kí ni bàtà ẹsẹ̀ rẹ wà fún. And the Lord asked me, what does your shoe meant for? olúwa wá sọ fún pé mo ní mi ò mọ̀. I said I knew not. oníṣèbí kò lè fi tẹ ẹ̀gún ayé pa ni. He said, for you to trample upon the terrestrial thorn bushes. ẹnikẹ́ni tí kò bá ní bàtà lẹ́sẹ̀. Whoever that is without shoes dandan ni kí ẹ̀gún ogun. will surely be hurt by thorn bushes. ẹ̀gún bẹ láyé. There are thorns in the world. ọlọ́run sì wá wí pé. And the Lord said, èmi yóò fi sàtáánì. I will put the devil, ẹni tó ń gúnyàn. the one ẹni tó that jẹ́ got you, ẹni tí ó jẹ́ pé òun lẹ̀gún ayé. the one that serves as the terrestrial ó thorn lóun á bushes, wá mú un. he will now take òun him á fi sí abẹ́ and àtẹ́lẹsẹ̀ put wa. him under our foot. kì í ṣe ní wákàtí kan. Not 1 kì í hour, ṣe ní wákàtí mẹ́ta. not 3 hours. olúwa yóò fi sàtáánì God will place the devil sí abẹ́ àtẹ́lẹsẹ̀ mi. under my foot. a ó wọ̀ ọ́ mọ́ bàtà á tẹ̀ mọ́lẹ̀. We will trample upon him nítorí ẹni àtẹ̀mọ́lẹ̀ ní sátánì because jẹ́. it's meant to be trampled upon. ẹ pariwo ee. Say, hey! olúwa yóò fi sátánì sí abẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ The lọ́wọ́lọ́wọ́. Lord will put the devil under your feet right now. tó o bá máàsì lórí ẹ̀. If you don't march upon him, tó o bá dẹ̀ fẹ́ dúró kó o dúró lé lórí and if you dáadáa. want to stand steadily on him, ẹni tá a ti gba èṣù àti fọ́ lórí. the devil's head had been bruised long nǹkan time bí ago. ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. For the past 2,000 years ago. gbogbo àwọn nǹkan tẹ̀kàn rí pé ó ń ṣẹlẹ̀ láyé yín. Now what you are experiencing in your life, ìhàlẹ̀ lásán ni. they are mere braggings. ejò tó ń dẹ́rù báyàn. The snakes that terrifies, tó ti bọ́ fọ. that his skin has been removed. ejò tó bọ́ fọ kì í ṣe jùbọ̀. The skin whose skin has been removed is no longer a snake. so ejò tá a bá ti gé lórí. Any bearded ó serpent kàn lè máa jàporó lásán. can only make some attempt. kò ní agbára mọ́. It's no more poisonous. ǹjẹ́ o mọ̀ pé lónìí. Do you know today, ní orúkọ Jésù. in the name of Jesus, ejò the snake tá a rán sí ẹ. sent against you bí ìdílé bàbá ẹ. in your father's bí house, ìdílé ìyá in ẹ. your mother's house, àtẹ̀yẹ tó tẹ̀lé ẹ wá sí. and the one that followed you àtẹ̀yẹ here, tó tẹ̀lé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run and wá the sí. one that followed the ministers of àti God, ẹ̀yin tó tẹ̀lé ọba àti and the one ìjòyè. that followed the kings and the chiefs. ní orúkọ Jésù. In the name of Jesus, àti fọ́ lórí. they are bruised. bàbá wa adúpẹ́. Our Father, we are grateful. kò ṣòro fún Ọlọ́run Nothing is impossible for God láti handle èṣù. to handle the devil. ẹ̀yin lẹ dá èṣù. You created the devil, èṣù ò sì lágbára lórí yín. and the devil cannot overpower you. ó wà lọ́run. You are in heaven. èṣù wà láyé. The devil is on the earth. ẹni tó wà lókè. He that is ó ju ẹni above tó wà nísàlẹ̀ lọ. surpass the one beneath. abájọ tí bíbélì wí pé. No wonder the
says ó ní Ọlọ́run wà lóde ọ̀run lọ́hùn. that God is in heaven. ó ní ó wá fi ayé fi ṣe àpótí ìtìsẹ̀. And he made the earth his footstool. ibikíbi tí ìmọ́lẹ̀ bá ti wà. Wherever there is presence of light, òkùnkùn ò gbẹ́dọ̀ gbìn bẹ́rẹ̀. darkness must not make a move. ibi tí Ọlọ́run bá wà. Where God resides, gbogbo agbára òkùnkùn. all the forces of darkness, ẹgbẹ́ jẹ́. keep silent. gbogbo agbára wọpa. All the powers of divisions, powers of ogoni fraternity, powers of moltings, agbára wòràwọ̀. power of the astrologers, abókù powers of the necromancers, agbára àwọn abókù power of the necromancers, agbára àfọ̀ṣẹ. powers of divinations, agbára ìgèdè. power of incantation, agbára yàsí. power of yasin, gbogbo agbára 6 and 7 book of Moses. all the powers of 6 and 7 book of Moses. lé orúkọ Olúwa. In the name of the Lord, àti gba gbogbo rẹ̀. we have put everything a kó together, wọn sí abẹ́ àtẹ́lẹsẹ̀ wa. placed under our foot, a sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ and lọ́rọ̀. we trample upon them now. bó o bá rí àmì ṣe dáadáa. If you can respond better, amen. a ti ṣẹ́gun èṣù. We have conquered the devil. kò tún gbẹ́dọ̀ tẹ̀lé ẹ lọlé mọ́. He must not follow you home again. ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá gbọ́ yìí. Now the message you're about to hear, ọ̀rọ̀ yẹn it will be an interwoven. àní ọ̀rọ̀ yẹn yóò máa wọnú ara wọn ni. English sometimes Yorùbá. Èdè Gẹ̀ẹ́sì díẹ̀ pẹ̀lú èdè abínibí wa. Then Lẹ́yìn náà, prayer will follow. àdúrà yóò tẹ̀lé. àwọn bàbá àgbà wọ́n wà níbí láti gbàdúrà fún We have Nàìjíríà. aged papa in the house to pray for àwọn us. mẹ́ta la máa yà sọ́tọ̀ ká gbàdúrà fún 3 of Nàìjíríà. them will be selected to pray for these Ṣùgbọ́n convocations. ká tó ṣe yẹn. Before we do that, wọ́n mọ̀ rí ẹnìkan tó ṣubú níwájú rẹ̀ yìí. I saw someone falling before you. ó mọ̀ yà mí lẹ́nu. So surprising. bẹ́ẹ̀ ṣe wà lórí ìdúró yẹn. As you are standing, bẹ́ẹ̀ sì ni mo rí pé ẹnìkan ṣubú gbalaja. I saw someone falling flat. kì í ṣe pé ẹ̀yìn ló ti ṣubú. Not that he fell at the back. tó bá jẹ́ ẹ̀yìn ni. I didn't mean it's at the back. nílé tètè yí ọrùn kẹrin. You will not be able to make a turn to ẹnìkan see. ṣubú níwájú rẹ̀. Someone fell before you. ó ṣubú He fell nítorí iṣẹ́ ìránṣẹ́ yín. because Oh, of shoot. your ministry. He collapsed. nítorí okòwò rẹ ẹnìkan ṣubú. Because of your trade, someone collapsed. nítorí ìṣòro ayé rẹ ẹnìkan ṣubú. Because of your problem, someone collapsed. mo wá sọ pé ta ni Olúwa. And I asked, Lord, who is he? ó ní ṣe bí òun ní níwájú wọn yìí. This is the person before him. kò sí èèyàn méjì. There's no other person. ẹni tó bá wá ogun ayé rẹ. ó The ṣubú níwájú rẹ. engineers of your problem had collapsed. Sátánì ṣubú The níwájú. devil fell kò lè dìde dúró. and he could not rise again. mo sì pàṣẹ And I decree, fún ìṣẹ́jú tọ́lọ́run fún mi. within the very minute given to me by the Ọlọ́run Lord, náà sọ pé o ò gbẹ́dọ̀ kọjá àkókò yìí. the Lord says that you must not exceed this time limit. ìṣẹ́jú mélòó. How many minutes? ẹnìkan sáré wá síbi. ẹ máa wo Look at it. gbé sí mi lẹ́nu ọkùnrin yìí. tí yàrá bá débi iṣẹ́ yẹn máa ń ṣe ni mọ́ tì mọ́ mi lẹ́nu ju o. ìṣẹ́jú mélòó. How many minutes? wákàtí mélòó. How many hours? ni mo fi bọ́ agbádá yẹn dànù. How many hours does it take me before I remove the flowing gown? ẹ bá lẹ́sì lẹ́nu kẹ́nìkan sọ. Let somebody tell me. ó tó wákàtí kan. Is it up to an hour? ó tó ìṣẹ́jú márùn. Is it up to 5 minutes? ó tó ìṣẹ́jú mẹ́wàá. Is it up to 10 minutes? ó tó ìṣẹ́jú Is it mẹ́ta. up to 3 minutes? ó tó ìṣẹ́jú mélòó. Is it up to how many minutes? ìṣẹ́jú mélòó. ìṣẹ́jú mélòó. ó tó ìṣẹ́jú mélòó. ẹ́ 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 ìgbà tí mo gbé e wọ̀. When I wore the tí mo gown, gbé agbádá yẹn wọ̀. when I put on the flowing gown, kò kọjá a second it's not up to a second tàbí ìṣẹ́jú kan bóyá ló fi tó or ìṣẹ́jú kan. 1 minute. Ẹ́ ìgbà tí mo dẹ̀ máa tí mo And dẹ̀ when bọ́ dànù. I removed it, mo rò pé ó tó ìṣẹ́jú méjì. I think it's up to 2 bí minutes. ò bá gbà mí If it doesn't ní contain àpò me ìṣẹ́jú
few minutes to put on my dress. It does not take me minutes. I have minutes to remove it. How much more God? The only thing. Now what you remove can make it to retain on you. Except you embraced it. And you don't allow the person that want to remove it to assist you. Before I was able to remove my dress. It doesn't take God. It doesn't take God any minute. The garment of affliction, garment of indebtedness, garment of sin, garment of sickness, garment of nightmares. It does not take God any seconds to remove them from your body. Today is the day that the Lord has covenanted with you. The garment that can obstruct your breaking forth. Today, the Holy Spirit will remove those garments from you. The louder your shout, the louder your shout, the louder your shout. You can shout better. Shout aloud. Ministers of God, make a loud shout. Today is the day. The garment of impossibility in your life. Oh, by the time I will finish with this short moment, we don't need to stay long. When the hands of God is in your life, as it came upon prophet Ezekiel, it doesn't take him time. He prophesied, and the dry bones came together. The decayed sneeze anointing under Ifanoronya, under the canopy of the power of the Holy Spirit. Now he had received authority, and the flesh came on the bones, but there was no breath, there was no word. The God of what? Now possess Ezekiel. Ezekiel said, the hands of the Lord God is upon me. If the hands of the Lord is upon you, you will do the impossible, and people will look at you marvelously. I prophesy to someone. I don't know, maybe you are the one. If you don't catch it and your neighbor quickly grab it, there is nothing to fight on. Some are here to spectate, some are here to spectate, some are here for blessing, some are going with blessing. I prophesy to someone. What made it impossible for you in life is the end working with you, pulling your life backwards. But today, the scripture is fulfilled in your ears. The scripture is fulfilled in your ears. The hands of the Lord for good, for upliftment, for help, for power. In the name of Jesus. The hands of the Lord come upon you now. The hands of the Lord come upon your life for good. Within the remaining few minutes, because of the elders. If you can stand here, remain here. But the fathers, the aged ones, but those of you here, are you old that you can't stand? The aged ones should sit down. The aged ones here should sit down.
You are an older person. Sit down. Eh? The end of the Lord that will provoke laughter. You must not come here today without going with something great. The hands of the Lord for advocation, for victory, full prosperity, for iloro, the hand of God, for success, for peace, for happiness, for enlargement shall come upon you in the name. Never mind the power is going to take our time. Now I'm working with God here. He told me, spend few minutes, and he has given me the third factor. Who am I that will not adhere to the voice of the Lord? That will not submit unto him? Thou art my friend. If thou doest whatever I commanded thee, I am a friend of God. I am a friend of God. I am a friend of God. You are also a friend of God. Friends of God. Shout better. Friends of God. Today the scripture is fulfilled in your ears. Where the word has tied you. Where they tied your child. Where they tied your son. Where your daughters were tied. Where your home is being tied. Where your business is being tied. And your glory could not manifest. Today, in the name of Jesus, you are set free. Within the short time, at times, nobody ought to boast. If God is using you, 20 years ago, a 20 years barren woman became fruitful. So, a rag wearer became rich. The cripples began to walk. The blinds began to see. You invited people for a revival and they came. It's not your ability that does that. Because okay, it's not your might. Power. It's not your power. It's by the anointing that breaks the yokes. Because every yokes of the devil behind your life, in the name of Jesus, is broken into pieces. God told me sometimes ago, whatever I do through you, don't consider yourself to be something. You are not the one doing those things. If I wrought exploit through you, now submit yourself and be thankful. And that can make me to increase in you. Don't be too full of yourself. Man cannot receive anything except it's being given from above. My biological father was not opportune to ride on cars before he died. He never had the opportunity to buy a motorcycle. Not at all. God understood his act. Now I must not be full of myself. Am I the one doing those things? It's not me. Power is not to the swift. The race is not to the strong man. And we have mercy on whom I will have mercy. Part of the candidate
candidate of God's mercy. Fún ìṣẹ́jú méje tó kù. Within the remaining 7 minutes. Tó o bá lè rí àmì mẹ́ta ṣe. If you can respond 3 amen. Èmi yóò ṣàánú. I will have mercy. Àánú wá bẹ̀rẹ̀ sí wá àwọn kan rí. Mercy begin to locate some people. Gẹ́gẹ́ bí àánú ṣe bẹ̀rẹ̀ sí wá Dávidi. As mercy was in search of David. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ministers of God. Tí Dávidi bá sá. When David, ẹ bá wo bí. Look up. Tó bá sá síbí. When he hide here. Àánú á wá. Mercy will look for him. Tó bá tún sá lọ, àánú á máa wá. If your eyes mercy follow him about. Ó mọ rírì ohun tí wọ́n pè láàánú. He is so much valued mercy. Àwọn áńgẹ́lì méjì. 2 angels. Òun ló ń bẹ lẹ́yìn Dávidi. Were with David. Ìdí nìyẹn. That is why. Ó ní experience. He was full of Ó lè experience. kọ sínú ìwé. And it was written in the book. And he said. Oh, we pay. Torí pé ó tẹ̀lé lẹ́yìn. Because he followed it. Surely. Dájúdájú. Goodness nítòótọ́ ire. and mercy. Àti àánú. Goodness. Ire. And mercy. Àti àánú. Goodness. Ire. Mercy. Àánú. Goodness. Ire. And mercy. Àánú. Goodness. Ire. And mercy. Àtàánú. Nílé bàbá. In my father's house. Láàárín ogun. In the midst of the Láàárín battle. àwọn ìránṣẹ́ Ọlọ́run. In the midst of the ministers of Nínú God. ìjọ. In the church. Goodness. Ire. And mercy. Àti àánú. Shall Yóò follow me. máa All kọ̀ mí lẹ́yìn. the days Ní gbogbo ọjọ́. of my life. Ayé mi. And as I dwell Èmi yóò sì máa gbé. in the house Ilé of the Lord Olúwa. forever. Títí. Forever. Láì. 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 And forever. Láíláí. Somebody shout a big Ẹ̀jẹ̀ hallelujah. hallelujah. Fún ìṣẹ́jú tó kù. Within the remaining few minutes, Tí màá ní ẹnu jókòó. that I will ask you to go back to your seat. I will hand over into the next person Màá jọ̀wọ́ gbòǹgbò fún ẹni tí ó tún kàn to do his own. láti ṣe tiẹ̀ pẹ̀lú. But this is my time. Ṣùgbọ́n àkókò tèmi ni. This is my hour. Wákàtí tèmi mo wà yìí. This is my minute. Àní ìṣẹ́jú tèmi ni mò ń lò yìí. Ẹnì kẹ́kẹ́ ò gbẹ́ dọ̀tí mi lọ́wọ́. Nobody must obstruct me. Let Jẹ́ Reverend ẹni ọ̀wọ̀. let Jẹ́ kí. torí pé àkókò mi ló tó. Because my time. Let Jẹ́ kí. Peter Pétérù. ọmọlẹ́yìn Jésù Jesus disciple. èmi ló ń yẹ bẹ́ẹ̀. That's me. F Fi. ó lọ ìlú òyìnbó wọn á béèrè àwọn òyìnbó ń béèrè pé what do you mean by F? Is it flower? Mo ní no, I'm not a flower. I traveled to overseas and the white man asked me that, what does your F stand for? Are you a flower? I What said, does that I'm not a stand flower. for? Kí ló dúró fún? And I told them Mo wá sọ fún. that F Nígbà fi yìí, stand for Fọlọ́runṣọ́. ó dúró fún Fọlọ́runṣọ́. Ó tún béèrè pé kí lọ́rùn kí ni what does He said, Fọlọ́runṣọ́? what does God watches over? Fọlọ́runṣọ́. Fọlọ́runṣọ́. Ó dẹ̀ ń borúkọ mi jẹ́ lójú ara mi. And he was spoiling my name right in my presence. Mo ní Fọlọ́runṣọ́. Fọlọ́runṣọ́ means I said, ìtumọ̀ Fọlọ́runṣọ́. somebody that God Ẹni tí Ọlọ́run surrounded, tó yíká, protect, tó dáàbò bò, be with him. tó wà pẹ̀lú rẹ̀. Òyìnbó yẹn ní wow. The one on the, yo! Will you be Fọlọ́runṣọ́ from today? Yes. Mo wá bẹ̀rẹ̀ pé ìwọ náà ṣé ó máa jẹ́ Fọlọ́runṣọ́ látòní ló ní bẹ́ẹ̀ ni. Èèyàn mélòó nínú yín How many of you ni Ọlọ́run yóò máa ṣọ́ will God protect nínú gbogbo làásùgbò ayé in all the persecutions of the àti world? nínú next year And ní ọdún tó ń bọ̀, láàrin ogun tó ń bọ̀? in the midst of the coming Èèyàn war, mélòó ni Ọlọ́run yóò máa how ṣọ́? many of you will the Lord protect? Ó ní ọ̀wá. I said, ọ̀wá. Ó ní what does that mean? Kí lè lè túmọ̀ sí? Èmi gan ò mọ̀ I don't know. ṣùgbọ́n mo fi gbàgbọ́ gbé. But I replied Ó with ní faith. ọ̀wá. Ọ̀wá. I'm the next Èmi ni to Ẹni tó our kángun. village chief or king.
tó kángun sí ọba ìlú wa. And he said that, are you a king? Sọ́ba ni wọ́n ní. Yes, I'm a king. Mo ní bẹ́ẹ̀ni ọba ni mí. Èmi dẹ̀ bèèrè lọ́wọ́ gbogbo yín. Now I'm asking all of Bí you. Olúwa bá ti tú ẹrú sílẹ̀. Now once the Lord set the slave free. Kó lọ wà ní àléfà ọba lókù. Now the next thing for the free man is to go and be Àtúọ̀lẹ̀ enthroned. lónìí. You are set free today. Wàá jẹ́ ọba. You will be enthroned Lórí àjẹ́. over witches, Lórí oṣó. over Lórí sorcerers, èmèrè. over familiar Lórí spirits, aláwọ̀pá. over herbalist. Lóko wàá jẹ́ ọba. You will reign. Finally. Ní ìparí, Múra lẹ̀. get prepared, Múra sílẹ̀. get set, Múra lẹ̀. get ready, Múra lẹ̀. get prepared Láti gba ẹ̀tọ́ rẹ. to receive your Lọ́wọ́ right àwọn tó jí ẹ̀tọ́ rẹ gbà. from the snatchers. Bóyá lójú àlá. Perhaps in the dream Bóyá lójú oorun. or in the sleep. Lójú ayé. In reality, Gbogbo ògo ayé yín. all the glories of your Tí wọ́n life ti gbà taken away níbi iṣẹ́. from your offices Nípa fífi ọ̀rọ̀ wá ọ lẹ́nu wò. through interrogations. Torí tí kì máa ń ṣe pé ogun tó ń jà ọ́ yìí ó ní bá. Because if not that your problem have a substance. Kò sẹ́ni tó mọ ohun tó wà ní yàrá rẹ. Nobody knew what lies in your closet. But by information. Ṣùgbọ́n nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n gbà. Collecting information from your mouth. Nípa gbígba ọ̀rọ̀ látẹnu rẹ. Ọjọ́ tó o ti fàṣírí rẹ tó ti sọ báyìí. The very day you disclose your secret. Àwọn ni agent tí wọ́n ń lò fún ọ. Now those are the agents used against you. Mo dẹ̀ ń sọ ọ́ pẹ̀lú ìdánilójú lónìí. And I'm saying this Ohun confidently. tí wọ́n ti gbà Everything taken away láti ìgbà tó wà ní kékeré. from your childhood. Ìgbà tó ṣe marriage. When you got married. Bóyá àkókò tó ṣe marriage ni wọ́n fún ọ ní ẹ̀bùn. Perhaps you received a present during your wedding. Lọ́wọ́ fi kan gbà kan lọ́wọ́ ẹ̀. And there was an exchange. Ohun tí wọ́n gbà. What has been taken away? Bó o ṣe ń ṣiṣẹ́. The way you work. Lórí ìdúró. On standing. Olúwa wípé. The Lord says. Òun Olúwa ló jẹ́ bẹ́ẹ̀. That he the Lord bears Ẹ̀mí that. mímọ́ wípé òun gbà padà fún ọ ní The ìdókòwò. Holy Spirit restore those things to you now. Mo ní ẹsẹ̀ ẹyọ kan ṣo lẹ́yìn náà àwàjọ. I have just a scripture reference then. What's it down? Ọkàn mi wá balẹ̀. Now I'm confident enough. Kí nìdí rẹ̀ tọkàn mi fi balẹ̀? Now, what gives me the assurance? Torí kò sóhun tó ní ìbẹ̀rẹ̀ tí ò ní lópin. Because there is nothing that has beginning without no end. Ogun rẹ̀ níbẹ̀rẹ̀. Your battle has the beginning. Ó dẹ̀ gbẹ́dọ̀ wá sí òpin. And it must come to an end. Ọjọ́ kan ló débẹ̀. It got into your life a day. Òní yìí ló máa jáde. It will exit today. Ẹ pariwo ẹ sọ pé ogun mi kì í ṣe ogun mi mọ́ o. Battle is not mine again. Mo ti dá ogun padà sí ọ̀dọ̀ àwọn tó lógun. Battle has backfired the owners. Mo ti dá ogun padà. Battle has boomerang Fún àwọn tó wá ogun fún mi. to those that manufactured battle for me. Somebody say hey. So pé Without war láìsí ogun there is no miracle. kò lè sí ìyanu. The word of God says Ọ̀rọ̀ Ọlọ́run wípé your word. ogun jíjà rẹ. No. Word, living word. The word of God Wípé ọ̀rọ̀ Ọlọ́run is settled ó fìdí kalẹ̀ forever títí láì in heaven. ní ọ̀run. Kẹ́nìkan yẹ́dọ̀ bá mi ẹsẹ̀ ẹyọ kan ṣọ́nà. Just read this, a portion of the scripture. Let my people go. Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. Ta ló fẹ́ sun ẹ mọ́lẹ̀? Who will tie you Nígbà tí Ọlọ́run down? bá sọ pé lọ. When the Lord say go, Ta ló fẹ́ sun ẹ? who want to tie you down? Kò sí ẹni tó tó bẹ́ẹ̀ láti. Nobody dares that. Olúwa ní o lọ. The Lord asks you to go. Lẹ́nìkan wá sọ pé òun á dì ọ mọ́lẹ̀. And someone attempt to tie you down. Bó o bá ṣe ń gorí ẹ̀ kọjá. As Ẹni you ìyàwó walk- wọnú ìdè padà. On him, that person will enter into bondage. Bẹ́ẹ̀ bá ti gbọ́ ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀yìn ránṣọ́ lọ́wọ́ àti gbogbo wa. Ẹ jẹ́ kọ́kàn wa ó balẹ̀. Please, with this message, relax. Ẹ jẹ́ kọ́kàn wa balẹ̀. Please relax. Exodus 12. Exodus orí kejìlá. Exodus 12. Ìwé Exodus orí kejìlá. Verse 40.
ẹsẹ̀ ogójì. ẹnìkan tó mọ bíbélì kà ó yá àti bẹ́ẹ̀. Let yes. a very good Bible reader read from. kò sí ẹnìkan kan níbẹ̀ yẹn. ohun àwọn ọkùnrin dẹ̀ máa ń fẹ̀ dòdòdòdòdòdòdò tàwọn obìnrin máa ń tínrín. ǹjẹ́. ó tó bọ́lọ́run ṣe dá yín nìyẹn kì í ṣe pé mo sọ̀rọ̀ sí yín. gbogbo ẹ̀yin ọkùnrin ẹ sọ pé hallelujah ọkùnrin nìkan. Hallelujah. ṣé mo ní kí ìwọ obìnrin ó bá wọn kéde. Did I ask women to join us? ọkùnrin nìkan sọ pé hallelujah. Only men should say hallelujah. ẹ̀yin obìnrin nìkan sọ pé hallelujah kí n kọ́. ta ló fẹ́ mú Ọlọ́run. Who will arrest God? but ẹ̀dọ́. Wait. bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ bí ẹyẹ. As you speak like birds, ohùn yín bí ẹ bọ́lá ṣe dá yín nìyẹn. as sonorous as your voices. ẹ wọ àtàwọn ọkùnrin ohùn wọn rẹ̀. Look at that of men, we have a bass voice. bọ́lá ṣe ṣe nìyẹn. That's how God did it. ẹ wo gbogbo ọkùnrin. Look at all men nínú ṣọ́ọ̀ṣì. in the church. gbogbo ṣọ́ọ̀ṣì ni. All wọ́n ìsábà churches. pọ̀. They are very scanty. ṣùgbọ́n obìnrin. But women, ẹ̀yin obìnrin. women, mo gbèdì fún yín. hello. a jẹ́ pé ìwọ ò sọpọ́ọ̀tì mi ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ ọkùnrin. That shows you don't support me. Okay, let me move elsewhere. hallelujah. Amen. hallelujah rẹ kéré. The hallelujah is too small. are you ready for signs and miracles. Ṣé ẹ ti ṣetán fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? ó yá ẹ yára. ǹjẹ́. ìjẹ́ ìgbà tí kò. ìgbà àtìpó. àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe ilẹ̀ Íjíbítì. àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe lábẹ́ alákòóso Fáráò ní ilẹ̀ Íjíbítì. ó jẹ́ irinwó ọdún ó lé ọgbọ̀n. ó jẹ́ 430 years. ó sì ṣe. ẹ gbọ́ ọ. Listen, ibi tó òmìnira rẹ wà lónìí nìyí o. this is where your freedom lies ó today. sì ṣe gbogbo yẹn sọ pé ó sì ṣe. Everybody say, gbogbo ẹnikẹ́ni tó bá rí ọ̀rọ̀ yẹn sọ ló máa bọ́ lọ́wọ́ èṣù. whoever that say that word will be free from the devil today. yes. ní irinwó ọdún ó lé ọgbọ̀n. túnkà túnkà. Read it ó again. sì ṣe. ó sì ṣe. ní òpin irinwó ọdún ó lé ní ọgbọ̀n. òpin ìyá fi hàn pé kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò ní. That shows there's nothing that has a beginning without a end. gbogbo ogun tó ń jà yìí pápátá kò ṣe mí ní nǹkan kan kò tilẹ̀. All your battles doesn't Ọkàn ń move wò me an bí ẹni inch. pé- torí pé ó lópin. Because they have a hand. ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni. It only occurs ó that way. lópin. yes parí ẹ̀. ó sì ṣe. ní òpin irinwó ọdún ó lé ọgbọ̀n. ní òpin ìrìnwó ọdún bí òpin ẹ̀. àní ní ọjọ́ náà gan-an lọ́jọ́ yẹn gangan ni ó sì ṣe tí gbogbo ogun ó ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò nílẹ̀ Íjíbítì. wọ́n jáde kúrò ní Íjíbítì. òru tí ó yẹ ẹ́ òru tí ó yẹ Ẹ̀hẹ́. kí á kíyèsí gidigidi ni ohun tó yẹ ká máa kíyèsí gidigidi ní Sí fáyárì. Olúwa. Hey, ohun tó yẹ ká máa kíyèsí gidigidi ní fáyárì bàbá lọ́dọọdún. What we ought to take cognizance of is fire revival. ohun tó yẹ ká máa kíyèsí lọ́dọọdún ni. What we ought to take cognizance torí of. mo kàn wò látòrí mi títí dé ẹ̀yìn bàbá. Because I consider it from myself down to all títí dé fathers. orí àwọn ọba àti gbogbo àwọn èèyàn tó wà níbí. And to all the people present. ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò rí rí láyé. The help that nobody has ever received in life. nínú fáyárì bàbá ọdún yìí. In this year fire revival. láti bọ́ sí tọdún tó ń bọ̀. As you are crossing to next year. ní orúkọ Jésù In the name of Jesus. kó ṣe ọ̀kan rẹ. Locate you straight away. ẹni tó bá ti wà nítòsí rẹ tí ò bá ti náwó tó ò bá Whoever ti stand gbà. close to you and could not. ìrànlọ́wọ́ The help. tó tayọ. Excellent one. ìrànlọ́wọ́ tó ń gbé bùkátà mi. The help that will swallow your responsibilities. ní orúkọ Jésù kó dìde fún ọ. Receive it. ní ìparí Finally, ní ọjọ́ tí wọ́n jáde. the very day they came out. ìdí nìyẹn tí ó fi jẹ́ pé ẹ̀yin obìnrin. That's why women, Ọlọ́run kan ṣẹ́rìsì yín. God will cherish you a lot. ṣẹ́rìsì àwọn obìnrin púpọ̀. God cherishes women a lot. nǹkan tí mo mọ àwọn obìnrin fún ọ̀kan Now, nínú what ẹ̀. I know them for, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ́gun wọn. if you want to tame them, obìnrin ṣòro ni. do you think women are ẹ bá that ti fẹ́ difficult? ṣẹ́gun wọn. If you want to tame them, ẹ̀yìn wọn. praise them. ẹ wo ìyàwó mi báyìí. Look at our mommy. mo ti kọ́kọ́ gbàdúrà fún láàárọ̀ yìí. Papa has first Mo ti- prayed for her. mo ti àjọ mo kì í. Papa saluted her. ìwọ ló máa lò mí gbó. You will live to enjoy Papa. ìwọ yìí You, ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ.
Your children will not be given to others. Lágbára Ọlọ́run. By the grace of God. Owó ọbẹ̀ mi yóò máa lé sí fún ẹ. Papa will increase. Wàá máa ránṣọ tó dáa lò. Of good ways to wear. Ìwọ wá sọ fún obìnrin lẹ́yìn ìgbà tó tọ́jú rẹ̀ tán. Now you tell a woman after taking care of her. Sọ pé jókòó bẹ̀ yẹn. Tell her to sit down there. Yóò jókòó. She will comply. O nílò kó o ṣẹ̀ṣẹ̀ máa mú kó o máa yọ àdá tìyàwó ẹ̀. You don't need yọ kùmọ̀ tìyàwó ẹ̀. to beat your wife. Ṣé wọn ò kọ́? And when you don't talk. Obìnrin ò fẹ́ máa gbọ́ yẹn. Women they don't like that. Sára ilé yìí ṣé wọn lábúlé yìí wọn ò kọ́ pé èèyàn máa ń kúnlẹ̀ ni. Don't you know that you ought to kneel down while greeting? Ibi tó mú wàhálà wọnú ayé ọkùnrin mi ni. And that is what invited Paul to this. Nílò. You don't need all that. Ọ̀rọ̀ kúnlẹ̀ kí mi má kúnlẹ̀ kí mi. And kneeling or no kneeling. Bá ti tọ́jú obìnrin. Once you take care of your wife. Aṣọ tó dáa fún. Get her good clothes. Fún lówó àkókò. Give her money. Múnú ẹ̀dùn. Make her happy. Gbàdúrà fún. Pray for her. Òun ló máa kọ́kọ́ jí kanlẹ̀kùn. She will be the first one. Orókùn rẹ̀ méjèèjì ló máa fi kúnlẹ̀ fún ẹ. She will fall on her 2 knees. Am I talking? Ṣé mo ń sọ̀rọ̀? If am I talking, why can't put your hand together? Bí mo bá ń sọ̀rọ̀, ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù. Finally. Ní ìparí. Mo cherish àwọn obìnrin. I cherish women so much. Ọlọ́run cherish wọn. God cherished them. Torí inú wọn ni Jésù gbà wá sáyé. Because Jesus was born by her. Ṣùgbọ́n ìyẹn nìkan. Ògo. Ìyẹn nìkan kọ́ ní ìparí. Not only that, Mo finally, fi cherish wọn. the reason why I cherish them. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní oko ẹrú. Immediately the Israelites came out from slavery. Ọ̀gá akọrin àkọ́kọ́. The first singer or Òun musician ni Miriam. is Miriam. Òun ló lead àtọkùnrin àtọbìnrin. She led the mass choir. About 6 billion. About 6 billion people. Ó dẹ̀ lead wọn. She Pẹ̀lú took the lead tambourine. with tambourine. Ó lead gbogbo wọn lọ. She led all of them. Tí n bá wá rí ọmọkùnrin kan tó ń jó lẹ́ẹ̀kan tó ń jó Now lẹ́ẹ̀kan. when I saw the young man dancing Oh, I need acrobatically, Ìgbà tí wọ́n bá tú ọ lẹ̀ ló lè rí ijójó. it is when you are free, then you can dance freely. Àwọn èèyàn ń kọrin. People were singing, Wọ́n ń lùlù. beating drums, Ló dúró bí wà lókàn. and you stand like a figure. Àmì pé o ò tí ì gba ìtúsílẹ̀ ni. Shows that you are not yet free. Ìdí nìyẹn tí èmi fi dìde láàrin yín tí mo fi jáde tí mo bẹ̀rẹ̀ sí í jó ní That's tèmi why o. I came forward dancing. Wọ́n á lùlù fún yín lónìí. Now they will Wọ́n beat á for kọrin you. fún yín lónìí. They will sing for you Ó today. dẹ̀ gbẹ́dọ̀ jó lónìí. And you must dance. Torí lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní oko ẹrú. Because once they came out of the Ohun slavery, àkọ́kọ́ tí wọ́n ṣe ni pé the first thing they did wọ́n was bẹ̀ that sí kọ́. they began to sing. Who is like unto thee? Oh, Who is like unto thee? oh Lord, who is like thee? Glorious in holiness, fearful in praises, doing his wonders. Hallelujah. Mo fẹ́ parí ẹ̀ báyìí ká wá I fún want to àbàbà wa. round up this way. Nàìjíríà Nigeria ó yẹ fún ìtúsílẹ̀. deserves freedom. 1960 1960, mo ti gbọ́njú dáadáa. I was fully matured. Wọ́n wá fún wa ní flag nígbà náà. They gave us a flag then, Wọ́n dẹ̀ pín ike. and plastic Odidi all of us were màálù shared. ni wọ́n pa ní skul wa. A whole cow was slaughtered in our school, Àwọn pariwo independent. and we began to shout for òmìnira. Kò sí nǹkan tó ń sọnù. Nothing got lost. Lóko In the farm, àwọn ọ̀gẹ̀dẹ̀, the bananas, àwọn iṣu. the Wọ́n á yams, kó bẹ̀ fún ọ̀sẹ̀ méjì. they put them there for 2 weeks, Àwọn èèyàn á dẹ̀ gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá. and people will just bypass them. Ṣé bó ṣe rí lónìí nìyẹn? Is that how it is today? Kí ló fà á? Why? Nítorí Nàìjíríà bẹ ní abẹ́ àkóso Sátánì. Because
Nigeria is under the rulership of the devil. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe wà ní abẹ́ àkóso Fáráò. As the children of Israel were under the servitude of Bàbá Pharaoh. Olúwa ti ń bẹ. As the Lord liveth Tí ẹ̀mí rẹ̀ wà. and his spirit abide. Nàìjíríà ń bẹ nínú ìdè. Nigeria is in bondage. A tú sílẹ̀ lónìí lórúkọ Be Jésù. free today in the name of Jesus. Man of God, prepare yourself. Please get Prepare yourself prepared. I know that something is Mo mọ̀ pé nǹkan kan ń rú. is happening in you. Ó ń ṣẹlẹ̀ nínú wọn. Nàìjíríà Nigeria, ní ìparí finally. ni àwọn journalist wá. The journalist came. Wọ́n ní báwo Nàìjíríà ṣe rí. He said, how does Nigeria look like? Gbogbo ẹ̀ ó ti fọ́jú. Everything is mocked Ó up, dojúrú pátá. capsided. President Nàìjíríà gan ò mọ ibi tó ń lọ. Even Mr. President does not know where he's heading Gbogbo to. àwọn tó wà lábẹ́ rẹ̀ nígbà tó lórí ò mọ ibi tó ń lọ. All his cabinet members, when the leader was confused. kiri. Now all of them were just roaming about. Ẹnu mo gbọ́ ìròyìn pé wọ́n tún mú àwọn Biafra. Recently, Àwọn bíi mẹ́rin márùn-ún. I heard that 4 or 5 Àwọn tí ń Biafrans lọ were tà wọ́n arrested. o. He said, we are gone, oh. Mo wá dorí kodò. Then I Wọ́n ní bowed àwọn my adájọ́ head. gbogbo wa lọ mú wọn pé wọ́n ó ṣẹ̀wọ̀n wọ́n sùn wọ́n síbẹ̀. And the judges tried to sentence them. Ka pépà tó jáde lónìí Read today's newspaper nípa ohun tí ó ṣẹlẹ̀ sí Nàìjíríà. about what will happen to Nigeria. Mo dẹ̀ rò pé fọ́tò mi náà wà bẹ́ẹ̀. And I think I have my picture there. Mú kó kà á. Grab a copy and read it. Nigeria will not Nigeria ò ní break kò ní pín if. bí. Ó tán. That's all. Àfi tá a bá dòmìnira. Except we have been free. Ọjọ́ tẹ́ àwọn ọmọ Ísírẹ́lì dòmìnira ni wọ́n bọ́. The very day the Israelites were free, then they became free indeed. Wọ́n gbàdúrà ńlá. Now pray this great prayer. Ogún ọdún ní Olúwa. Lord, this is the 20th year. Ẹgbọ́n Nàìjíríà dòmìnira. Nigeria is independent. Àwa ará kòrò lẹ̀. And yet we are still crawling. Àwa ará kòrò. We are crawling. Olúwa. Oh Lord. Tí n bá dòmìnira. If I'm free, Ṣé báyé mi ṣe yẹ kó ṣe rí? is this how my life ought to be? Ó sọ fún Ọlọ́run. You will tell God. Ìwọ àdúrà méjì tó kù. The remaining 2 prayers. Ta ló fi ògo mi pamọ́ sí abíyá mi? Lord, who hides my glory Ta under ló my gbé ẹsẹ̀ arms? lé ògo mi? Who stands on my glory? Nǹkan tẹ́ wí ni pé What you will say is that ní orúkọ Jésù. in the name of Jesus, Gbogbo ọwọ́ every hands tó tilẹ̀kùn. that shut door Ire ayé mi mọ́ mi. of my goodness against me, Àwọn tó ń bẹ lẹ́yìn ilẹ̀kùn. those that are behind the door, Bí mo ṣe fẹ́ ṣí. as I'm about to open it, Làwọn kan náà ní àwọn ò ní gbà. some people are so content Wọ́n fi against me. àké kọ́rí. They refused Àtàwọn tó wà níwájú. both the frontiers Àtàwọn tó wà lẹ́yìn. and the one behind. Tó kọ̀. They Tí ò refused fẹ́ kílẹ̀ kò ṣí. that they don't want my door to be open. Jẹ́ kí wọ́n rọ. Let them wither. Jẹ́ kí wọ́n gbẹ. Let them dry off Ní orúkọ Jésù. in the name of Jesus. Ikú omi ló pa Fáráò. Pharaoh died in the sea. Ikú irun ló pa Absalomu. Absalom was hanged by his ear. Hamani. Haman Ikú kí ló pa? was Lórúkọ hanged Jésù. on a gallows. Gbogbo ẹjẹ ń tọ́gbọ́n òun ò ní padà lẹ́yìn ọ̀rọ̀ yìí. Whoever that Tó ní àwọn ò ní padà lẹ́yìn iṣẹ́ they ìránṣẹ́. will not withdraw from the Ní ministry. orúkọ Jésù. In the name of Jẹ́ Jesus, kí wọ́n gbẹ. let them dry Kí wọ́n off. rọ. Let them Kí wọ́n dẹ̀ paralyze. kú bẹ́ẹ̀. And let them Ó yẹ. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ìparí àdúrà náà rèé o. This is the last prayer point. Báyọ̀ bá mú ẹyẹ. When a bird is caught Ẹ sà tẹ́ ẹ fi sínú cage. and you put it inside a cage, Kò sí irú oúnjẹ tẹ́ ẹ lè máa fi bọ́. no matter how you try to satisfy the Kò lè bird, láyọ̀. it can never be pleased. Torí kì í bẹ̀yẹ kì í ṣe lé ẹ̀. Because the cage is not meant for Inú it. igbó nu ọkọ nu ọdán wọn destiny ẹ̀ sí. The bird is destined to live in the Kò sí bush. irú oúnjẹ tẹ́ ẹ lè àdídùn tẹ́ ẹ lè fún. No matter the kind of delicacies you can give to a Ṣùgbọ́n bird, but ní ọjọ́ the day tí wọ́n bá tú u lẹ̀. there's been set loose, Orin ni ó bẹ̀ sí kọ. he will begin to sing. Ó mọ ilé rẹ̀. He will locate his Á fò lọ net sínú igbó. and he will fly to the Pẹ̀lú bush ayọ̀. with joy. And I am redeemed. Redeemed.
Àtìrà mi padà, àtìrà mi padà, àtìrà mi padà, àtìrà mi padà. Àtìrà mi padà. Mo dẹni rà padà. Gbọ́ ilé ìkó tó lọ. Hear this before you go. Ẹnu àwọn bàbá wa láti gbọ́rọ̀ yìí. We heard it from our father. Sáré yìnyín. You see, the eyes. Yìnyín. The eyes. Tó bá àkókò ìgbà tó bọ́ọ̀lẹ̀. When the eyes falls, lẹ lè rí mú. then you can pick it. Tẹ́ ẹ bá ń bá a ṣeré. If you are playing with it, yóò yọ ọmọ yìí lọ́wọ́. it will melt off. Mayra skanda haramasara. Yìnyín ti bọ́ọ̀lẹ̀ báyìí. The eyes are falling. Àkókò tẹ́ lè gbé ni. This is the time to pick Tẹ́ ẹ it. bá ń bá a ṣeré. If you are playing with it, yóò yọ ọmọ lọ́wọ́. it will melt away. O ní lè rí mú. You will not be able to capture it. Mayra skanda horimoseda. Sáàrìire ọ̀sán yìí mú. Will you grab your blessing this afternoon? Sáàrìire ọ̀sán yìí mú. Will you grab your blessing this afternoon? Wọ́n sọ fún Ọlọ́run báyìí. Talk to God this way. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. In the name of Jesus. Gbogbo ibi tó ọdẹ eré ayé mi mọ́. Wherever my goodness may be, Máa gba ìtúsílẹ̀ báyìí. receive your freedom now. Bí àdúrà rẹ bá ṣe lọ sẹ́kẹ̀ tó báyìí. The louder Ó yá! Yes, Olúwa wa. Amen. Orúkọ tó Olúwa ní kí n pè yín. The name given to you by the Lord Tó bá dẹ̀ ti today. pè ẹ́ tó bá jẹ́ pé tòótọ́ lorúkọ ẹ̀ kó If dáhùn. truly you bear that name, Olóríire. fortunate being. Èyí tó tẹ̀lé The next one, ìyá ọpẹ́, the thanksgiver. bàbá ọpẹ́, The thanksgiver. bọ̀dá ọpẹ́, pásítọ̀ ọpẹ́, evangelist ọpẹ́. Evangelist Tope. Ṣé wàá rọ́pẹ́ dú? Will you have every reason to Ẹ celebrate? pariwo sókè dáadáa. Shout aloud! Ṣé wàá ò pariwo yìí tó? Shout now! Wá lọ sí ọ̀dọ̀ ìyá méje. Now go to 7 people Kò ní. and say, Sọ lábẹ́ àkóso ẹ̀mí mímọ́. under the unction of the Holy Ghost, Ọlọ́run ti tú ọ lẹ̀ ní tò. that God has set you free indeed. Go. Mo bá ọ yọ̀. Lọ sí ọ̀dọ̀ ìyá méje kó sọ bẹ́ẹ̀. Ọlọ́run ti tú ẹ lẹ̀ ní tòótọ́. Mo bá yín yọ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Olúwa ti tú ọ lẹ̀ ní tòótọ́. Mo bá ọ yọ̀. Nísinsìnyí ẹni àkọ́kọ́ òun náà ni àwọn bàbá wa àgbà ají ìrere àgbà ní Jésù bàbá Ọlátúnjí tí o mọ̀ ọ̀yàn ní olè ó mọ̀ ṣe o ẹ bá mi bàbá àwọn ni ó gbàdúrà. Baba will pray for us lórí ọ̀rọ̀ Nàìjíríà. over this country, Nigeria. Àwọn ọba ẹ jọ̀ọ́ kẹ́ bá mi yẹ wọn sí kẹ́ ẹ tọ́jú wọn o. Take care of the obas. Ẹ tọ́jú àwọn ọba o. Take good care of them. Ẹ tọ́jú gbogbo àwọn ọba o. Take good care of the obas. Kí n tó gbàdúrà, Before I pray, ẹ bá mi kọ orin yìí. sing this song with me. Gbàyígbàlà lónìí, gbàyígbàlà lónìí, bí wọ́n bá fẹ́ iye máa ṣe fìdọ́là wíjì ẹ̀. Wíbẹ̀ dáadáa. Gbàyígbàlà lónìí, gbàyígbàlà lónìí, bí wọ́n bá fẹ́ iye máa ṣe fìdọ́là. Bí wọ́n bá fẹ́ iye máa ṣe ìdọ́là. Ní orúkọ
orúkọ Jésù. In Jesus' name. Ní orúkọ Jésù Kristi. In Jesus' name. Ajàmájẹ̀bi. The one that can never be at fault. Obìnrin ti fúnra rẹ̀. The one that is able to stand. Ajípajọ́ kúdà. The one that changed days. Òpábídà sọ́bídìrẹ́. He turns evil to good. Àìkú àìsá àìdíbàjẹ́. He never fails, he never dies. Ìwọ ìmọ́lẹ̀ tó ń gbénu òdodo. You are the light that lives in truth. Ó ti lo ọmọ rẹ gidigidi fún àwọn èèyàn. You have used your son for people. Àwọn èèyàn sì gba ọ̀pọ̀lọpọ̀ ìbùkún lọ́wọ́ rẹ. And people have been blessed through you. Wọ́n gba ìdáǹdè kúrò lọ́wọ́ Sátánì lọ́wọ́ rẹ. They've been redeemed from the devil in your hand. Mo ti gbé ọ̀gá. I exalt you. Mo ti yìn ọ́. I glorify you. Bí mo ti ń dúpẹ́ lórí ìránṣẹ́ rẹ nígbà gbogbo. I thank you over your child every day. Mo ti dúpẹ́ lọ́wọ́ rẹ sí báyìí. I'm still thanking you over your son now. Tó kún fún ọgbọ́n rẹ. Tó kún fún òye rẹ. For the Tó kún fún understanding, ìmọ̀ rẹ. for his wisdom, Tó dá ẹ̀mí mímọ́ àtàgbára lé lórí. for you release power on him and Holy Spirit Ọ̀pọ̀lọpọ̀ ọkànlá láyé. to save many souls on earth. Gba ọpẹ́ mi. Receive my thanks. Gba ìyìn mi. Receive my thanks. Ǹjẹ́ iṣẹ́ tá a fún mi ṣe nìsín? The work I'm giving to do now, Àwa ò níbi tá a lè lọ mọ́. we don't know anywhere to go again. Ilẹ̀ tiwa ní Nàìjíríà yìí. This Nigeria belongs to us. Ǹjẹ́ ní orúkọ Jésù ọmọ Ọlọ́run? In the name of Jesus, the Son of God, Ogun tó ń ja orílẹ̀-èdè yìí. the problem of this nation, Láti òní lọ mọ́jà gbúrò ẹ̀ mọ́. may we not witness it in Jesus' name. Gbogbo àwọn tó pera wọn ní alágbára. Those that think they have power, Tó ń pa ènìyàn bí ẹni pa ẹran. that kill man like animal, Tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. that waste people's life Ní orílẹ̀-èdè bàbá wa yìí. in this our father's land Nítorí ìhìnrere. because of the gospel, Etí gbogbo àwọn èèyàn yìí. and because of these people Tí wọ́n gbàgbọ́. that believes Kì í ṣe Jésù Kristi. in Jesus. Wọ́ọ̀gì ilé ogun náà látòní lọ. Cancel all this problem in Jesus' Sọ ogun náà di name. asán látòní lọ. Make it nothing as from Ó today. la sọ di asán látòní lọ. Make it nothing as from today. Ó la wọ́ọ̀gì ilé látòní lọ. Cancel it from today. Kí Nàìjíríà ó dòmìnira látòní lọ. Let Nigeria be free Àlàáfíà ó jọba látòní lọ. and let peace reign. Nàìjíríà mọ́jọ́ ó di ibùdó ogun o. Amen. Gbogbo wàhálà abẹ́ ó la fòpin sí. Stop all the problem in Gbogbo it. ìdààmú bẹ́ ó la fòpin sí. Stop all the confusion in it. Jẹ́ kí gbogbo ẹ̀ kó dasán pátápátá. Let all confusion be not in Jesus' Nípa ọ̀rẹ́ name. lẹ́ẹ̀kejì mọ́mọ́jọ́ ó ṣàyìn Nàìjíríà. Amen. Ó la gbàdúrà fólédè wa. Pray for our Kí nation. ọkọ̀ Nàìjíríà kó balẹ̀. Iṣẹ́ ìyanu rẹ kó máa tẹ̀síwájú. Let your miracle continue. Ìrere rẹ kó máa gbòòrò sí. Let your blessing Gbogbo continue. àwọn tó láwọn ó pa ìrere run. Those who want to destroy the Àwọn ó gospel gbà fún ẹ̀sìn míì. and take it for that religion, Bí ìdá ti yọ níwájú náà Olúwa jẹ́ kí wọ́n yọ̀ dànù pátápátá. let them melt away in Jesus' Bí ogun name. kó dasán pátápátá. Let their plan be in vain. Ìrere kó máa gbòòrò sí. Let gospel begin to Ìrere kó expand. máa gbilẹ̀ sí. Let it begin to Iṣẹ́ rẹ establish. kó máa tẹ̀síwájú sí. Let your work continue to Kí progress. ọmọ ìgbàlà kó máa pọ̀ sí. Let the people of salvation begin to Ọlọ́run increase. bẹ́ẹ̀ wa. Àwa tá a ti dọ́mọ ìgbàlà má jà padà dọ́mọ ọ̀run àpáàdì. We that have been saved, we shall not go to hell in Jesus' Àwọn tí ò tí name. ì dọ́mọ ìgbàlà Olúwa yí wọn padà. Those that are not yet, those that are yet to be saved, Lord save them in Jesus' name. Gbòòrò sí o. Amen. Ìrere Jésù ọmọ Ọlọ́run jẹ́ kó máa gbòòrò sí. Let the gospel begin to expand. Ìrere Jésù ọmọ Ọlọ́run jẹ́ kó máa gbòòrò sí. Let the gospel of Christ begin to expand. Gbogbo ẹ̀ gbogbo wa pátá jẹ́ kárí ọ̀ká torí kú. At the end, let us see before we see Ayérayé death. náà. Lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. In Jesus' name, our Lord, we pray. Amen. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ nítorí àkókò gbígba ìbùkún lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá àkókò náà ni a wà yìí. We are in the point of receiving blessing from great men of God. Ẹnì kejì tá a máa pè láti gbàdúrà fún Nàìjíríà. The next man we are going to call to pray for Nigeria is Pé kí Olúwa lè tú wọn sílẹ̀. that the Lord will release Nigeria Kó sì jẹ́ kí a lọ and allow us to láti go sọ wá dòmìnira. and free us. Ó ní ọ̀kan nínú àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run One of the general and elder of Christ tí wọ́n ti ń lọ tó ti kù díẹ̀ kan tún wọ 80 years. is about becoming an 80 years of age. Tí mo sì mọ̀ wọ́n dáradára. I know him very well. Tá a jọ wà papọ̀ nígbà tí mo wà lóko nígbà yẹn ní CAC. We were together when I was in the village in Òun CAC. náà ni bàbá pásítọ̀ Ṣàngódìran.
Baba Sagodina, Pastor Sagodina. À ń pe ìránṣẹ́ Ọlọ́run èlé pàtẹ́wọ́. Àwọn ló máa yára gbàdúrà. He will pray Fún Nàìjíríà báyìí. for Nigeria now. Orúkọ Jésù. In Jesus' name. Orúkọ Jésù. In Jesus' Ní name. orúkọ ńlá Jésù Kristi. In the mighty name of Jesus. Ọlọ́run àwa yìn ọ́ torí pé a mọ rírì tó ń ṣe nínú ayé wa. Father, we bless because we know what you are doing in our life. Gba ọpẹ́ wa. Receive our thanks. Ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Holy Spirit, receive our thanks. Orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ. Yóò gbà tún ṣe. Bàbá jẹ́ kó gba àtúnṣe. Let it receive amend. Orílẹ̀-èdè yìí Olúwa ṣàtúnṣe ẹ̀. Lord, amend this nation. Àwa ò lè sá lọ ibì kankan. We cannot run anywhere. Ibi ń bí wa sínú ibẹ̀ náà la gbé dàgbà yìí. This is where we are. This is where we are born. Ọlọ́run wa gbogbo àwọn ikán tí ń re jẹ lẹ́sẹẹsẹ Olúwa palẹ̀ wọn mọ́. All those that are destroying this nation, gradually, Baba, clear them off in Jesus' name. Ajẹnirun tó ń yọ Nàìjíríà lẹ́nu Olúwa palẹ̀ wọn mọ́. The devourer that are disturbing this country, Daddy, clear them away in Jesus' name. O ṣeun nítorí pé o ti gbọ́. We thank you because you have answered our prayers. Bàbá wa ọ̀run. Our Father in heaven, Ìsọjí yìí. this revival, Tọ́dún yìí la ṣe yìí. Tọdún tó ń bọ̀. We Tí are- ó lágbára jù báyìí lọ. we have witnessed this year. Let next year be greater than this in Jesus' name. Gbogbo ẹ̀yin bàbá, màmá, bùrọ̀dá, àǹtí tẹ́ wà bí lónìí lórúkọ Jésù ẹ ò ní sọnù. All brothers, sisters, mommy and dad that witnessed this day, you will not get lost in Jesus' name. Àdúrà mi ni pé wọn ò ní fi ẹnìkankan wá ṣe ètùtù Nàìjíríà. My prayer is that you will not be made a sacrificial lamb for Nigeria in Jesus' name. Bàbá wa tó lò tó kó wa jọ báyìí, ẹ̀mí mímọ́ yóò máa túbọ̀ ga sínú yín. Our Father that you have used to bring us together, may the Spirit of God begin to increase in his life the more in Jesus' name. Agbára ọ̀run yóò túbọ̀ máa gbé yín ró. The power of God will begin to make you to stand in Jesus' name. Lẹ́yìn ìgbòkègbodò yìí, ìjọba ọ̀run tá à ń retí kò ní bọ́ sọnù. After our struggle on earth, Lórúkọ Jésù we Kristi, will make in Jesus' Olúwa wa. name. In Jesus' name, our Lord. Amen. Àwọn bàbá wa kan tí ó kù. Our next father, A ti ń dé àárín gbùngbùn fire revival bàbá we are yẹn ní getting, sùúrù. we are getting to the Gbogbo ẹ̀jẹ̀ ìtọ́nà center. jíjìn rere wá. Those that come from far, Kẹ́ ẹ lè ní package ohun tí ẹnì kọ̀ọ̀kan máa mú lọlé. be patient so that you can get good package home. Bàbá tó tún kàn dé sí The yìí. next father, Òun náà ni ó wà gbàdúrà fún Nàìjíríà. he will pray for Nigeria. Ó ní bàbá Baba ìránṣẹ́ olórin ni wọ́n. is a musician, gospel musician. Àgbà olórin. He's an elder, Àgbà nínú iṣẹ́ ìránṣẹ́. elder in the ministry, Evangelist, pastor, evangelist. pastor and evangelist. K.O. Akínládé. Akinlade. Ọ̀rọ̀ mi fẹ́ àdúrà. Ọ̀rọ̀ mi fẹ́ àdúrà. Bàbá mi máa gbàdúrà fún mi. Ọ̀rọ̀ mi fẹ́ àdúrà. Tẹ́ ẹ bá ní kí n máa kọ́ lọ mi ò ní mọ̀ kọ́ ẹni tó ṣe àwo rẹ̀ ni. Amen. Amen. Kò máa ṣàṣetì fún Jésù Olúwa ni mo ní kò ṣàṣetì fún Jésù Olúwa ọba tó pàṣẹ fọ́jọ́ tọ́jọ́ yọ jáde ọba tó pàṣẹ fúnlẹ̀ tó gbé mo ṣe níjà o òun ló pàṣẹ tó dá mi lọ́kùnrin sáyé pàṣẹ bàbá pàṣẹ kiri ayé mi tẹ̀ mí lọ́wọ́ èmi mọ̀ pé olùdáǹdè ló bẹ̀ láyé ó bẹ̀ láyé ó bẹ̀ láyé èmi mọ̀ pé olùdáǹdè bẹ̀ láyé ó bẹ̀ láyé síbẹ̀. Bẹ́ẹ̀ ni kí èso rárá.
yóò dayọ̀. ọ̀rọ̀ èmi yóò dayọ̀ sẹ́. ọ̀rọ̀ mi yóò dayọ̀. orí mo gba Jésù lọ́ba o. ọ̀rọ̀ mi yóò dayọ̀. orí mo gba Jésù lọ́ba. ọ̀rọ̀ mi yóò dayọ̀. bàbá bá mi ṣẹ́gun o. ọ̀rọ̀ mi yóò dayọ̀. ìjà bá mi ṣẹ́gun ọ̀tá. bàbá bá mi ṣẹ́gun o. ọ̀tá lé ní máa lẹ́yìn o. bàbá bá mi ṣẹ́gun o. ọ̀tá bá nílé kòkó. bàbá bá mi ṣẹ́gun o. èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. èmi bá lẹ́gbẹ̀rún èmi ahọ́n. bá lẹ́gbẹ̀rún ahọ́n. èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. fún yín olùgbàlà. ògo Ọlọ́run ọba mi. ìṣẹ́gun oore rẹ̀ o. ìṣẹ́gun oore rẹ̀. àbí kò ṣe fún ẹ. àrùn mà ṣeun fún mi. ìyá ọ̀dáre. àrùn mà dá mi láre. kò ṣe ẹ lógo. àrùn mà ṣe mí lógo. kò sọ ẹ dọmọ. àrùn mà sọ mí dọmọ. ẹ̀jẹ̀ rẹ̀ dá mi láre o. ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́ mi lékè o. ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. bàbá kóre dé o. olókòrè dé. ọlọ́mọ wa kóre dé o. ó kóre dé. olókòrè dé. ìlúmọ̀ kóre dé. àríwá ti ṣe. ó kóre dé. ọlọ́mọ wa kóre dé. ó kóre dé. àṣẹ́gun àmúbọ̀. àṣẹ́gun àṣetì. owó àwọ̀ mi wá. ọmọ àwọ̀ mi wá. àṣẹ́gun àmúbọ̀. àṣẹ́gun àṣetì. ó ti kóre dé. ọlọ́run wá kóre dé o. olókóre dé. ilé ayé mi. àṣẹ́gun àmúbọ̀. àṣẹ́gun àṣetì. wá kóre dé o. ó kóre dé. olókóre dé. nínú ilé mi. lọ́nà àjò mi. màrí bá ti ṣe. àṣẹ́gun àmúbọ̀. àṣẹ́gun àṣetì. ó ti kóre dé o. ó ti kóre dé. ọlọ́run wá kóre dé o. nínú ayé mi. lọ́nà àjò mi. mi ò gbọ́ mi ò gbọ́. ó ti kóre dé. ó kóre dé. èmi mímọ́ kóre dé o. ó ti kóre dé o. orúkọ Jésù. In Jesus' name. àmì tó ní agbára orúkọ Jésù. In the name of Jesus. ìrètí ẹgbà lónìí kò ní bọ́ lọ́wọ́ yín. The blessing you have received today will ẹ ó not láyọ̀ stop. délé. You will get home in ẹ ó God. làádùn yìí já. You will. ogun Nàìjíríà kò ní gbé ọ lọ. The prayer of the ẹ Lord rà will not àdúgbà. swallow you. Amen. ọkàn yóò ṣe balẹ̀. Amen. àjọ̀dún tí ń bọ̀ àjọṣe ni. Amen. àníwá ọtí níbẹ̀. Amen. bẹ́ẹ̀ ni yóò rí. Amen. ní orúkọ Jésù Olúwa wa. Amen. ẹ jọ ẹ jẹ́ àdìdè dúró ìránṣẹ́ Ọlọ́run wọ́n fẹ́ bless yín. Let us rest on our feet as someone of God will bless us. Pastor Reverend Noah Adeosun. Noah Adeosun want to bless us. Somebody shout a big hallelujah. Kí ẹnìkan tó hallelujah ńlá sí Ọlọ́run. Amen. Amen. Bàbá náà sọ mí di alágbádá lónìí ṣé mo rí jù.
Baba made me to wear a big Ṣé mo rí apá agbádá ìlú dáadáa? I'm not able to do it properly. Ẹ jókòó. Sit down. A dúpẹ́. We thank God. Láàárín ìṣẹ́jú méjì. Within the next 2 minutes. Ohun kan ni mo fẹ́ sọ. I want to tell you something. Orí ọ̀fẹ́ kan bẹ́ẹ̀ lára bàbá wa. There is a grace in the life of Father in the Lord. Òun náà ni wípé. It is. Wọ́n kì í gbàgbé àwọn bàbá tọ́lọ́mbà ti lòmúdẹ̀ rí ẹ̀kọ́ pé bàbá máa ń fẹ́ láti gbé wọn lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi tí yóò tiẹ̀ mọ̀ wípé wọ́n tún wà ní à ń bá wọn pàdé lórí pẹpẹ. Ẹjọ́ ẹ bá ń pàtó lá fún Jésù fún eléyìí. We discover Baba Lord to recognize all the elders in the Lord, those that are almost being forgotten, he will always bring them near himself. Mo dẹ̀ fẹ́ kí àwọn aránṣẹ́ Ọlọ́run ká kẹ́kọ̀ọ́ lára ká kẹ́kọ̀ọ́ ìdáadáa. Let us emulate this type of good attitude for Baba. Àwọn bàbá Baba. tí wọ́n kọrin tán ní ìsìn mo ti gbọ́ kí sẹ́ẹ̀ tí wọ́n nígbà wà kékeré mo tún wá bá wọn. Ẹjọ́ ẹ pàtó lá fún Jésù. Now, ohun méjì la fẹ́ ṣe báyìí. We're going to do 2 things now. A fẹ́ fi fún Olúwa nínú ọrẹ wa. We want to give to the Lord in our offering. But bí mo ṣe ń sọ yìí lọ́wọ́lọ́wọ́. As I'm talking right now. Gbogbo àwa tí a bá fẹ́ san ìdámẹ́wàá tí ó sì jẹ́ dandan fún ọ láti san ìdámẹ́wàá. If it's a must for you to pay your tithe and you want to pay now. Ẹ jẹ́ ká máa package ẹ̀ báyìí. Begin to package your tithe. Láàárín ìṣẹ́jú méjì. Within 2 minutes. Torí àtúnkọjá lọ sí ìránṣẹ́ mi. We are going to another administration. Ọ̀rọ̀ ìdámẹ́wàá kì í ṣe pé ọmọ ìjọ yìí nìkan. Tithe is not meant for only the church member. Gbogbo àwa tí Ọlọ́run ń bùkún fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. If God has blessed you in this ministry. La gbọ́dọ̀ máa san ìdámẹ́wàá. Let us pay tithe. Ó ṣe kókó gan. It's very important. Bí Ọlọ́run bá lo àwọn bàbá wa fún ọ láti gbàdúrà fún wa tí ìyanu ṣẹlẹ̀. If God will use Baba to pray for us and we are experiencing the miracle of God. Ẹ jẹ́ ká máa fi ìdámẹ́wàá wa ránṣẹ́. Let us send our tithe. Kó yọ àwọn aránṣẹ́ Ọlọ́run sílẹ̀. It doesn't exempt we ministers of God. Gbogbo ẹnikẹ́ni tó ń gba ìbùkún Ọlọ́run. Whosoever that receive the blessings of God. Ẹ jẹ́ ká san ìdámẹ́wàá sínú ilé ọlọ́ràá. Let us pay into a fertile land.